iwa ori mi ire o iwe lele mi daku daku bi kaja to lo dabo ire o iwe lele mi dadi ma se so si ori jo ori afẹ iga de subu je si doko le ide ale koko Bayawa, Tibanu Jagori, Alarudo, what's up, Oyo? But who are you? What is it? But in a month, I will be alone, I will be alone, I will be alone, I will be alone. You ban up one by day, but in a general for what? Oh,
yo daye se ati bolu wa fe bole ke ota bi eh badele badele sa bi ti ba dele yo ro ki baba bi yo eh ije ra ge sa ma du du bi yo ko ye bi ro ki baba bi yo ro ki baba bi yo eh ba to tu wa de ba to tu wa de Obile dada bodi ara kuku babi leru Ara kuku babi leru A obile dada bodi ara kuku babi leru Manje wa dada bodi ara kuku babi leru Olu kuku babi ni Manchester United Ara kuku babi leru Awo dada jire mi ni London Ara kuku babi leru Olu shala o ni oye wa dada bodi Ara kuku babi leru Obile dada bodi ara kuku babi leru Ito ma lo, eje mo yo fe dupe Ola la la re bi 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 go Ori o fe bo ki e ola la le bi je bi Professor e ku ayeye o ni o ti wa ni Professor bi mori eni be je ola ndo re lo ki e lowo lowo ara wa Professor bi mo bi Professor komo eni ba se tata o ye ka so Professor Il a des choubous, pas qu'on est l'idée. Mayawa, si pas nous t'y a gorié, là nous le fait, what's up, oh, aïe, oh, tu as joué, ton père, si j'ai mis. Oh, t'es ton wot, oh, adieu, ma décide, oh, t'es ton wot, oh, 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 Oh la la le le DJ mi ade obade ki wo sha ma da kojo kojo lo e je sare wudi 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 ni ko to mi sa wudi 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 ni ko to mi o ti wa ka we ijo bi ni ko sa o le ti agba we ijo bi ni ko sa e di ba ti la la lo la la ye sa o le ya ti lo gogo yo Eba bi doju ade oma de to ko wo wole. Ade mo ni. Ade oma de bi ololaye ni wo ba bi lowo lowo. Iwo sha ma da bojo bojo lo e. O ba ri je ma je ko ba di e lo le bo. O di bi bi oma ju le shalaye be mo. Ade ko se wo le bi owo bo bo dola e. Zala lobi ola ko godola tu Aga mama deri ba mama Kali ogun jadi tete ogun mu tete lute ogun ja gboro ogun ma gboro ya tejo Alogun jadi tete ogun mu tete lute Ogun ja gboro ogun ma gboro ya tejo Ero ba mi taju e fa mi ki ja mi le le yi e ba mi ki o lo ka to po wo wale de Ona la lo bi je ki dada e ba nsu wale Ana ki ni go ba se lo ki agba ye sha ki ba le bi Mayawa Ara kiti wo pese lo kia ba aye sha e ba le bi Odi le mo ti ko wode Ara keji wo pese lo kia ti awo fun wo fe gbera opo ba Bonje emi ti ko to do afara to je ko lo te to ko ni wode o kere jo ara ka yi wo je bi mo o kere Oki abule yawo to fe jo Olola bi juwa ni Ade obade olowo to fowo shaadu Olola yo lo bi temi ara wa Ade Jati wa to mo to kan lodo e na oni waju Wo je mo tu kabri ko mo gbe O le gbesa e mu ti wa e mu ti wa Olola mo ba ro le gbaju mo ni Ota mi mayo mi mo bi mo ba shuku ma dide
my yawa, or time my yawa, what you are, what you are. But yeah, I said, like, I don't know what you said, what was your hope to follow them. Because you want that, how do you know that? I guess it's your one. On a lame, it's a lame, on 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 a Olorun ba ti ninu e ka bu wa mi se. Yes, I like you mi baba ta lo lu ran lowo Johnson. Yes, I like you mi baba ta lo lu ran lowo. Baba ta ba ri. Ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ ìjà, a sì pẹ̀lú àjẹmọ́. Ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ ìjà, a sì pẹ̀lú àjẹmọ́. Àjẹmọ́ lòun lágbá, a sì lòun lẹ́gbọ́n. Wọ́n jájà títí, wọ́n pẹ́jọ́ lọ sọ́dọ̀ nípa. Jẹ́ń sáré ṣe lé ìtọ́. Ló sí wọ́ndà mísà, má bọ̀ ní tó sí mi bàbá. Ọ̀nà láyé kí wọ́n bá fi ọ́ bàbá wa ni. Olola le bi se bi olola mo ba re de o Lila mori ati be siwa Lila bi mori e wa nube 500 naira lo mo no abe igo igo aga mo lo nlagba asi mo lego won ja ja ti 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 won ba je lo sodo yi fa dani ba ojo ye ipura ni ba ojo ye dani ba ojo ye.